kíní yìí ni wọ́n ṣe parọ́ fún ẹ̀mí. Oh my God! Mo ti gbé ẹgbẹ́ nǹkan. Tomisi loves you. Exactly. Ó ti di trademark. Ó máa mọ̀ pé àmì ti wà lára ẹni tó bá ti rí. Kí ló fẹ́ fi ẹ̀ta ìsọ̀kọ mi? Ẹ̀yin tó jẹ́ kẹ́ wà nù yàrá. Èmi náà lẹ́yìn tí mo lè fi ti géètì. Ẹni nǹkan tó jọ wíìgì lórí ẹ̀yẹ kì í ṣe wíìgì o. Òṣùká ló ṣe sórí ẹ wá gbé ọkọ síbẹ̀. Èmi náà wá mú òṣùká mi, màá dìrí gidi báyìí, màá gbélé, màá gbọ́pọ̀ ẹ̀sìn. Àmọ̀ kọ́ ọmọ Bàrígà ni yóò tún sí. You are the best. What anybody woman need dream for you. Ọ́fíìsì, ó wà lọ́fíìsì pẹ̀lú new chief. Where do we start from? Ẹni tó yẹ kó kan kéèjì kó gbé pamọ́ sínú ẹ̀. Ó ti gbaṣẹ́ lẹ́nu ẹ̀ nìyẹn. Kẹ́dẹ̀ máa ràn kí wá ní tèmi. Justice your Instagram, you are very stupid. If care is not taken, ọmọ ilé pààyàn sí ẹ lọ́rùn. Ẹnikẹ́ni tó bá rò wípé mi àti Mákindé a ò ní fẹ́ra wa, Ọlọ́run ló máa dá ìjọ láàrin èmi àti ẹni. Ẹni tó máa yí ilẹ̀ fast. Olúwa lẹ́gbẹ̀ẹ́. Ọjọ́ tí ń bá mi problem tó ń sin kọ̀ọ̀kan, òun lọ́rọ̀ ẹ máa yé mi lọ. You are welcome. Ìwà bíbẹ láti ọ̀run. Actually. Ọmọ wọn sálẹ̀ lọ fún gbé sáyà yìí ni wọ́n. Àgbàdùmọ̀ yìí náà tó, Ọlọ́run ló fà wọ́n. Wá gbàgbé ẹ̀! Ọlọ́wọ́ yìí náà ti tọ́ fún un. Mo ní mo ti lóyún mi ò dẹ̀ lè jọ́. Ó fọ́nà balẹ̀ gan ni, ó kàn dúró rárá. Mi ò ní gbà àríyá. Kàkà kó fi mí sílẹ̀, máa pa ẹ́, máa pa mi.